hallelujah. Èní ni ọjọ́ kẹrin ìpele kejì nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo ìṣòro tó ti pàṣẹ ìgbéyàwó wọnú ayé mi, ó yá kú, ó yá kú, ó yá kú lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ìṣòro tó ti pàṣẹ ìgbéyàwó wọnú ayé mi, ó yá kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo gbé gbogbo ẹ̀mí ibojì tó ń dúnkokò mọ́ ayé mi, mo gbé yín dè, mo lé yín jáde. Ó yá di gbígbédè, di gbígbédè lórúkọ Jésù. Mo gbédè, mo sì lé jáde gbogbo ẹ̀mí ibojì tó ń dúnkokò mọ́ ayé mi ní orúkọ Jésù. Ẹ̀yin ẹ̀mí ibojì tó ń dúnkokò mọ́ ẹbí mi, tó ń dúnkokò mọ́ ìṣerere mi, tó ń dúnkokò mọ́ iṣẹ́ mi, tó ń dúnkokò mọ́ ayé mi. Ó yá mo gbé yín dè, ẹ wọnú ìdè lọ, ẹ wọnú ìdè lọ lórúkọ Jésù, ẹ wọnú ìdè lọ. Ó yá mo gbé yín dè, mo lé yín jáde kúrò ní sàkání mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àsopọ̀ ọkàn yòówù pẹ̀lú ìbátan kí ìbátan tí ó ti kú, ó yá fọ́ dànù. Àti kọ́ wípé kò sí nǹkan tó ń pa alààyè àti òkú pọ̀ ní orúkọ. Nítorí náà mo gbàdúrà, àsopọ̀ ọkàn yòówù pẹ̀lú ìbátan kí ìbátan ní ìran mi tó ti kú, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́. Ẹ̀jẹ̀ Jésù yá pín wa níyà, pín wa níyà, pín wa níyà, pín wa níyà, pín wa níyà ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo afẹ́fẹ́ mi òkùnkùn tí wọ́n ru sókè lòdì sí mi, ó yá tá padà, tá padà. Ìwà afẹ́fẹ́ tí a ru sókè lòdì sí èmi àti ìdílé mi, tá a ru sókè lòdì sí èmi àti iṣẹ́ mi, ìṣerere mi, ó yá tá padà nípa iná, tá padà nípa àrá, tá padà, tá padà lórúkọ Jésù, tá padà sọ́dọ̀ àwọn tó rán ẹ lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àìsàn tí wọ́n tú jáde lòdì sí mi láti inú ibojì wá, ó yá tá padà. Àgọ́ ara mi kì í ṣe tẹ́ḿpìlì àìsàn, tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ ni Bíbélì pè. Nítorí náà mo gbàdúrà, gbogbo àìsàn tí wọ́n tú jáde láti inú ibojì lòdì sí mi, ó yá tá padà, tá padà, tá padà, tá padà lórúkọ Jésù, lórúkọ Jésù. Tá padà nípa iná, tá padà nípa àrá, ó yá tá padà nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìparun fún gbogbo ètùtù tí wọ́n ṣe lòdì sí mi láti inú ibojì wá. Ní orúkọ Jésù, ètùtù tẹ́nikẹ́ni lọ ṣe létí ibojì tàbí nínú ibojì lòdì sí ayé mi, ó yá ẹ̀jẹ̀ Jésù ṣe ìparun fún wọn, ṣe ìparun fún wọn, ṣe ìparun fún wọn, ṣe ìparun fún wọn. Pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run lórúkọ Jésù. Pa wọ́n run lórúkọ Jésù. Pa wọ́n run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ohun Olúwa o, àrá Ọlọ́run àti iná Ọlọ́run, ó yá pa gbogbo àdìtú tó ń ṣiṣẹ́ lòdì sí mi run, ó yá pa wọ́n run, pa wọ́n run. Ní orúkọ Jésù. Àdìtú òkùnkùn, àdìtú àwọn ayé tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi, tó ń ṣiṣẹ́ lòdì sí iṣẹ́ mi, lòdì sí ìran àwọn tó ń ṣiṣẹ́ lòdì sí ẹbí mi, ní orúkọ Jésù. Ohun Ọlọ́run alààyè, Bíbélì wípé ohun Olúwa fa igi kédárì yá, ó yá ohun Ọlọ́run alààyè, àrá Ọlọ́run, iná Ọlọ́run, ó yá pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run, pa wọ́n run. Pa àdìtú òkùnkùn run, ó yá pa wọ́n run, pa wọ́n run ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo ṣe ìparun fún ìkórajọpọ̀ àwọn àjẹ́ àti àwọn adáhunṣe tí wọ́n yàn lòdì sí mi ní orúkọ Jésù. Ìkórajọpọ̀ àjẹ́ àti adáhunṣe tí wọ́n yàn lòdì sí àyànmọ́ mi, lòdì sí ayé mi, ó yá mo ṣe ìparun fún wọn. Olúwa ṣe ìrìbọmi ìparun fún wọn bó ṣe ṣe ìrìbọmi ìparun fún Fáráò, ó yá ṣe ìparun fún wọn, ṣe ìparun fún wọn, ṣe ìparun fún wọn ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹnubodè ibojì, ẹnubodè ibojì tí wọ́n yàn lòdì sí mi, tí ó yá di títì pa nípa ẹ̀jẹ̀ Jésù. Mo tì ọ́ pa nípa ẹ̀jẹ̀ Jésù. Mo tì ọ́ pa, mo tì ọ́ pa, mo tì ọ́ pa, mo tì ọ́ pa ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Agbára kágbára ìkà, agbára kágbára yòówù tó ń pe orúkọ mi látẹnu ibojì wá, èmi kì í ṣe ìjẹ́ rẹ, ó yá kú dànù, ó yá kú kó tú ikú ẹ kú, ó yá kú lórúkọ Jésù, ó yá kú, ó yá kú ní orúkọ Jésù. Agbára kágbára ìkà, ẹnikẹ́ni ìkà tó ti kú tó wá ń pe orúkọ mi látẹnu ibojì, irọ́ ló pa, ó yá kú dànù lórúkọ Jésù, kú dànù lórúkọ Jésù, kú dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo àṣẹ búburú tí wọ́n ṣe lòdì sí àyànmọ́ mi, ó yá gba ìfagilé nípa iná, gba ìfagilé nípa iná. Mo fagilé ọ nípa ẹ̀jẹ̀ Jésù, nípa ẹ̀jẹ̀ àgbélébùú, ẹ̀jẹ̀ tí Jésù fi ìrora ta sílẹ̀ lórí igi fún mi, ó yá mo fi parun, mo fi parun, mo fi fagilé ọ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ìmísí àwọn ẹ̀mí ibojì lórí ayé mi, ó yá fọ́ dànù,
ó yá fọ́, ó yá fọ́, ó yá fọ́, ó yá fọ́, ó yá mo wẹ̀ ọ́ dànù nípa ẹ̀jẹ̀ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù. Yes, ó yá fọ́ dànù ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Gbogbo ìṣàn ibi láti ibojì wá. Ó yá ká kúrò, ká kúrò, ká kúrò, ká kúrò. Jésù ká wọn kúrò, ká wọn kúrò. Jésù ká wọn kúrò ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Gbogbo ohùn kóhùn láti inú ibojì. Gba ìdákẹ́jẹ́, shut up. Ó yá gba ìdákẹ́jẹ́, gba ìdákẹ́jẹ́, gba ìdákẹ́jẹ́. Mo ń pa ọ́ lẹ́nu mọ́, mo gbá ọ́ lẹ́nu. Ó yá dákẹ́jẹ́, dákẹ́jẹ́ lórúkọ Jésù. Dákẹ́jẹ́, dákẹ́jẹ́ lórúkọ Jésù. In the name of Jesus. Gbogbo ejò àti àkekèé tí wọ́n yàn lòdì sí mi láti ibojì. Ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú lórúkọ Jésù. Ejò àti àkekèé àwọn òkùnkùn tí wọ́n yàn lòdì sí mi láti inú ibojì wá. Ó yá kú dànù. Bíbélì wípé ejò Mósè ó gbé ejò Fáráò mì. Nítorí náà ejò Ọlọ́run alààyè kó gbé yín mì, kó gbé ìwọ ejò àti àkekèé òkùnkùn mì. Ó yá gbé wọn mì. Ejò àti àkekèé àti inú ibojì. Ó yá di òkú, di òkú, di òkú lórúkọ Jésù. Ó yá dòkú, ó yá dòkú ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo àwọn káwọn tó ń pògèdè lòdì sí mi, ó yá gbẹ̀dànù, gbẹ̀dànù, gbẹ̀dájọ́, gbẹ̀dànù, gbẹ̀dájọ́, gbẹ̀dànù, gbẹ̀dájọ́, gbẹ̀dànù ní orúkọ Jésù. Gbogbo ògèdè wọn kó ta padà, kó ta padà ní orúkọ Jésù. Ó yá ta padà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá ta padà ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ẹ̀yin amúbínú àwọn ọ̀tá, yí padà lòdì sí ọ̀tá fúnra rẹ̀. Ó yá gé ọ̀tá fúnra rẹ̀ jẹ, ó yá gé wọn jẹ. Ẹ̀yin àwọn ọ̀tá mi kó gé ara wọn jẹ, nìkan fi gé ara wọn jẹ. Ẹ̀yin ara wọn nìkan fi gé ara wọn jẹ ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Bí mo ti kúrò ní gbogbo bí mo bá ti kúrò ní gbogbo ibi ìbùkún tí Ọlọ́run ní fún ayé mi, Olúwa lé mi padà síbẹ̀, Olúwa lé mi padà síbẹ̀. Jésù lé mi padà síbẹ̀, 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 Jésù. Bí àwọn ìbùkún mi bá ti fi mí sílẹ̀, Olúwa lé wọn padà sọ́dọ̀ mi ní orúkọ Jésù. Bí àwọn ìbùkún mi bá ti fi mí sílẹ̀, lé wọn padà sọ́dọ̀ mi ní orúkọ Jésù. Lé wọn padà sọ́dọ̀ mi ní orúkọ Jésù. Lé wọn padà sọ́dọ̀ mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọlọ́run tó farahàn Ísírẹ́lì ní ilẹ̀ ìpọ́njú. Ó yá fagbára rẹ̀ hàn nínú gbogbo ọ̀rọ̀ ayé mi. Fagbára hàn, fagbára hàn, fagbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ hàn. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ hàn ní orúkọ Jésù. Olúwa fagbára rẹ̀ hàn nínú gbogbo ọ̀rọ̀ ayé mi. Ó yá fagbára rẹ̀ hàn lórí iṣẹ́ mi, lórí ìwé mi, lórí destiny mi. Ó yá fagbára rẹ̀ lórí àyànmọ́ mi, lórí ìdílé mi. Ó yá fagbára hàn ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń yọ ìràwọ̀ mi lẹ́nu, ó yá gba ìyọ́ lẹ́nu lórúkọ Jésù. Gba ìyọ́ lẹ́nu bí Ọlọ́run ti yọ Fáráò lẹ́nu nínú òkun pupa. Ó yá gba ìyọ́ lẹ́nu, gba ìyọ́ lẹ́nu, gba ìyọ́ lẹ́nu, gba ìyọ́ lẹ́nu lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá gba ìyọ́ lẹ́nu ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Pẹpẹ ìwà ìkà, ó yá di ahoro nípa iná, di ahoro nípa iná, fọ́ dànù, di ahoro, fọ́ dànù, di ahoro nípa iná, nípa ara ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọ̀pá ìbínú Ọlọ́run alààyè dìde lòdì sí àwọn tí ń yọ àyànmọ́ mi lẹ́nu ní orúkọ Jésù. Ọ̀pá ìbínú kíkan Ọlọ́run alààyè ó yá dìde lòdì sí àwọn tó ń yọ àyànmọ́ mi lẹ́nu. Ó yá fọ́ wọn lórí, ó yá fọ́ wọn lórí, ó yá fọ́ wọn lórí, ó yá fọ́ wọn pa, fọ́ wọn pa, lù wọ́n pa, lù wọ́n pa, lù wọ́n pa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo agbagbèsè ìrandíran, ancestral debt collector. Gbogbo agbagbèsè ìrandíran tó ní kí n fi tipátipá san nǹkan tí èmi kò rà. Ó yá kú dànù, kú dànù. Mo yan ẹ̀jẹ̀ Jésù lórí sí ọ. Ó yá kú, ó yá kú, ó yá kú, ó yá kú. Ọ̀pá ìbínú Ọlọ́run kó lù ọ́ pa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo àsopọ̀ àjẹ́ ní ìlú abínibí mi, ó yẹ túká nípa ẹ̀jẹ̀ àgbélébùú, nípa ẹ̀jẹ̀ Jésù. Ó yẹ túká, ẹ túká, ẹ túká nípa iná, nípa ara. Ó yá ẹ túká, ẹ túká ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń pètèpèrò láti fi ayé mi ṣòfò irọ́ lẹ pa. Ó yá gba ìbáptísì ìparun, ẹ gba ìbáptísì ìparun ní orúkọ Jésù. Gba ìbáptísì ìparun, gba ìbáptísì ìparun ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Pẹ̀lú òlu iná rẹ Olúwa, ó yá dìde, Ọlọ́run alààyè dìde, fọ́
fọ́ parí gbogbo ẹ̀rẹ̀kẹ́ àwọn aninilára ó yá fọ́ wọn ní egungun ẹ̀rẹ̀kẹ́, fọ́ wọn lágbárí orí ní orúkọ Jésù. Òòlù iná Ọlọ́run alààyè ó yá dìde kó fọ́ orí àwọn aninilára mi dànù, ó yá fọ́ wọn lórí, fọ́ wọn légungun ẹ̀rẹ̀kẹ́, fọ́ egungun ẹ̀rẹ̀kẹ́ wọn, fọ́ wọn pa, fọ́ wọn pa, fọ́ wọn pa, lù wọ́n pa, lù wọ́n pa, lù wọ́n pa ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àwọn àṣìṣe mi àtẹ̀yìnwá tí wọ́n dè mí mọ́lẹ̀, ẹ̀jẹ̀ Jésù lòdì sí yín, ó yẹ kú lórúkọ Jésù, nítorí pé a ti kọ̀wé rẹ̀ pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó di ẹ̀dá tuntun, kíyèsí ohun àtijọ́ kọjá lọ, ohun gbogbo sì di ọ̀tun. Nítorí ìdí èyí mo gbàdúrà gbogbo àṣìṣe mi àtẹ̀yìnwá tó fẹ́ sọ̀rọ̀ lòdì sí mi, tó fẹ́ dè mí ìrọ̀lẹ́ pa, ẹ̀jẹ̀ Jésù lòdì sí yín, mo ti di ẹ̀dá tuntun. Nítorí náà ẹ kú dànù, ẹ kú dànù, ẹ kú dànù, ẹ kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa. Mo jẹ́ ìṣàfihàn èsì àti àbájáde ọ̀rọ̀ Ọlọ́run ti sọ̀rọ̀ sínú ayé mi, èmi sì ti di ìṣàfihàn ìwàláàyè Ọlọ́run Jehovah lórí ilẹ̀ ayé. Ní tààrà mo ṣàfihàn gbogbo tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé mo jẹ́ ohun tí Ọlọ́run sọ pé mo jẹ́. Mo kún fún ọ̀rọ̀ ìyè ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.